ọmọ ìyá dùn ni o, ọmọ ìyá dùn ni o, kíkú má pa ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ni o. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ á, ọmọ Ẹ̀gbá ló lọ́lùmọ̀ o. Bàgbé aláhùn aró, bàlùkò bàláhùn aláhùn osùn, bí lẹ́kẹ̀lẹ́kẹ̀ aláhùn kẹfún o. Òṣùpá mọ́ òtún ti dé bí ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ẹ̀ta. Mo dé nítorí ọmọ lọ́jọ́ bí òní o. Ẹgbẹ́lẹ̀ Zainab Dámilọ́lá Àbíkẹ́ Adé tí sọjọ́ bí lónìí mo wá kí. Ọmọ wọn lẹ́gbàá lákẹ́sẹ̀ ń bẹ́ ńlẹ́ ní àbòròdé o. Òkú ọdún òsìkò àṣeyẹ. Ọmọ Ẹgbẹ́lẹ́yẹ Rasheed náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ Karimat Adérónkẹ́ o. Agbábí Akánìjẹ̀bú. Òkú ọdún òsìkò àṣeyẹ. Àṣeyí sàmọ́dún lágbára Olódùmarè. Ọdún ayọ̀ ọdún dùnú o. Ló mọ báwọn ṣe lágbára Ọlọ́run ọba. CEO Damsey makeover mọ́ gbọ́ o. Àti Damsey collection ṣe ń bẹ́ ńlẹ́ ní àbòròdé. Ó mọ ní fọ́dún èyí sópin lágbára Ọlọ́run ọba. Rasheedat Mọ́rẹ́níkejì o. Ẹgbẹ́lẹ́yẹ ló pè mí sórí aago. Ó ní Òṣùpá kéwì gbéranlẹ̀ kó dìde o. Mọ̀ bọ̀ wá bá mi kọ́ ọmọ lọ́jọ́ bí òní o. Wá bá ń kádérò ń kẹ́pọ̀ pọ̀ ọdún. Ó ní mọ̀kì ọmọ èje mẹ́jọ. Ó ní bọ́dé pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ní ìṣẹ̀lẹ̀ o. Nílà o. Agboolé Àkọ́gun Ẹgbẹ́lẹ́yẹ sá ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ní òkú ọdún òsìkò àṣeyẹ. Ó mọ ní fọ́dún èyí sópin lágbára Ọlọ́run ọba. Mo wá ní ọmọ gbọ́ o. Mo gbọ́ bí ti kó kílé àwọn bàbá rẹ̀ ní. Ọmọ Ìjẹ̀bú àtọ́sí o. Ọmọ Adúmáadé o. Ọmọ Adúmọ̀sù pẹ̀dì ìyẹ́jẹ̀. Ọmọ bá jẹ̀bọ̀ lọ́dún o. Àkó gbọ́dọ̀ jẹ̀sù. Ọmọ oníyàn kòkó mẹ́gbẹ̀ẹ́sù o. Ọmọ òṣòro ságẹ́mọ́ náà kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wòmúwòmù o. Ọmọ wòmúwòmù lóró ó kẹ́lé àwọn bàbá rẹ̀ ní. Bóró bá kẹ́ ìlú àmì tìtì náà kó kílé àwọn bàbá rẹ̀ ó kú ọdún òsìkò àṣeyẹ. Ẹ̀gbá ọmọ èrò lọ́ka ọmọ Olúgbọ́njọ bí ọmọ àṣẹ tí mú mi kíkan. Ẹ̀gbá ọmọ yùmùyùmù lóró òkè o. Ọmọ líṣà bí ọmọ gbogbo àkàlà. Ọba márùn níbẹ̀ lóde Ẹ̀gbá alákẹ́mẹ́ bí gbogbo wọn ni wọ́n dádé. Olúmbàrà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówó Òdùwọ̀ ọba ni. Alákẹ́ Ẹ̀gbá ń kọ́ sébẹ̀ lálàáfíà ara ọba ní ìṣe. Ẹ mọ̀ pé bọ́ ti ṣe mọ́kà náà ṣe lóde Ẹ̀gbá lákẹ́. Wọ́n mú mi sẹ́mísẹ́ mi mọ́kà. Ẹ̀yin mo dògún lóde Ẹ̀gbá lákẹ́ sẹ́rọ̀ mo pa ni. Ó wá délẹ̀ kínní o. Mo ní kẹ́ wá fòrò yan mi lé yín jọ sí. Ẹni ń gúnyán lẹ́bẹ́ kí n roka kọ́ mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́ tán mo roka kọ́ mi níjọ kàkà kí wọ́n fòrò yan mi. Pẹlẹbẹ gi ni wọ́n gbélé mi lọ́wọ́ o. Àṣé wọ́n mú lòrò òkè o. Mo onínàmúnàmú kúkú lòrò òkú. Ìwọ lọmọ rò pagé ọmọ rò pọ̀ ọ̀pẹ. Ọmọ rò pagbàgùrà náà kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣé ìsàmọ́dún o. Ó mọ ní fọ́dún èyí sópin lágbára Ọlọ́run ọba. Ìpàdé wá dìjẹ̀bú o. Nílé àwọn yèyé tó bí ọlọ́mọ. Mẹ́bẹ́ fọ́kẹ́ kò ní Ìjẹ̀bú ìbáyín ní mẹ́gún wọgbó rẹ̀ mọ́. Ẹ̀yin lọ́mọ àfíjú Jẹ̀bú tí fọkọ rẹ̀ jà pè náà. Bó bá wù Jẹ̀bú àwọn ẹni wí ni o. Bó bá wù Jẹ̀bú àwọn ẹni wí ni. Bó bá wù Jẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kù sọdún alágẹmọlé ọmọ Adúmáadé o. Ọmọ Adúmọ̀kò pẹ́ẹ́dì ìyẹ́jẹ. Ọmọ ẹlẹ́dì yóò kòkò mọ̀kàn. Eléyìí tí bẹ́ẹ̀ ni yé ni mo ògùn ẹ̀yin lọ́mọ mo rí ẹ̀tàn wọn òrokò. Moroko tẹ́yẹ sí ìtì lọ. Ọmọ mo ní sùtà wọn lọ́bẹ̀. Ọbẹ̀ tó wà nílé oyin nílé àwọn yeye rẹ̀ o. Lẹ́ǹjẹ̀bú ọmọ èrè nìwà. Náà fi ní kékeré Jẹ̀bú owó. Àgbà Jẹ̀bú owó. Kúkúrú Jẹ̀bú owó. Pupa Jẹ̀bú owó. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o. Lẹ́ǹjẹ̀bú ọmọ èrè nìwà. Happy birthday to you o. Ọmọ lọ́jọ́ bí oníkórìjọ òpẹ́ láyé. Dàgbà kòdò ògbó lágbára Ọlọ́run ọba o. Ọmọ ìyá dùn ni o. Ọmọ ìyá dùn ni o. Kíkú má pa ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ni o.